ẹkún ẹkún ọsẹ òní o ẹmí gbogbo wa ṣọpọ rẹ o ilé ń kọ o ẹkún adúpẹ lọwọ ọlọrun ní tí jésù ojú ẹmí ra lónìí ọlọrun ṣeun o ẹmí rẹ àṣọpọ rẹ nílé ayé pẹlú àlàáfíà àtara líle àlàyé náà ní mọ yín lọrun òkú èlé yín wa nídòkú lójijì o jésù rà pẹlú gbogbo wa àtàntíkù ti wàhálà àwọn fílàní fa ọlé mọ̀bára mọ̀ sánú ra iná mumi àdínyàrùn nígbèyàn lè yáwó eléle yóò mú soko yóò ti má jílẹ̀ yóò ti mú sí dáadáa yóò dúdú wéréwéré yí ìmọ̀lú adé yóò jẹ́ gbogbo ẹ tán ọlé sànú abẹ́ni yóò jẹ́wó ti sin ó ti ṣèjọba títí títí ogójì ọdún ó dín díẹ̀ á fún lówó fẹ̀yìntì wá lè mú kọ́kọ́ ní kóúnjẹ lè pọ̀ nílùú yìí ìkàwé ṣe mú kọ́ ojúlé méjì jẹ́ kó lè mú soko ilé mèrè rákòhun yìí mọ̀lú adébẹ̀ yóò jẹ́ tí èèyàn mọ̀ bí rọpárọsẹ̀ ní wọ́n ń kọ̀wé sí kẹni ọ̀hún ni ọlé mà sàánú ra o láyé gbogbo ayé ẹ̀ bá soko mọ́ bàbá sàá lówó ọ̀hún lọ́wọ́ gan bá ti mọ oróúnjẹ rà ọlé sàánú lẹ́gbọ́nà ìsàánú nàìjíríà ra iná o ẹ̀ bá kó sínú wọn jọba ẹ̀ pẹ̀tù sí wọn fílàní iná nínú o agídí ẹ̀ mọ̀ léṣe àdúrà náà lámọ̀ gbà ṣe máa wí ká mú garara níyànjú lónìí òun ni ìjánu inarot ìjánu ìran wo ni máa bá ní jàjánu ìran yóò jẹ́ ìnílára ni ìran yóò ní ìnílára ìran ya mi awí àǹjù mi tó wí lẹ́jọ́ ìjàlára èyí tán bọ̀rọ̀ ìjàlára yìí èjẹ́rò ẹjọ́ rẹ̀ èjẹ́rò síta náà ṣe wí kìí tán bọ̀rọ̀ ẹ̀tì ẹ̀ ní mọ̀ bí wọ́n bá yín jà orí bẹ́ẹ̀ ni yé bá láàkì sára èmi mọ̀ bí ẹnìkankan bá ń jà ìyẹn bá wọ̀ bá ń wọ̀ ẹ ni ìyẹn yóò bá ti ní lára nínú ewo ni ẹ èmi náà ni ó sàn yàtọ̀ sí ìyẹn yìí jowó ẹni o ìyẹn yìí jowó ẹni kà á máa kanra mọ́ni ni a máa ń ní lára wọn inú ni wọ́n ti máa bọ́ ọjà ní tẹ̀tí máa sojú ayé ọ̀rọ̀ bọ̀ rẹ ẹni wọn gbà mí gan ní gbọ̀ràn abọ́ wíwọ aláwọn lọ́yẹ̀ nírú ọ̀rọ̀ yìí wọ́n mọ̀ fẹ́ gbọ́ tẹnu ẹ mọ̀ ni wọ́n fẹ́ gbọ́ yọ ọ́ wí ni yọ èsì yọ sọ yìí ní mú sí i gbà mí pàápàá wọ́n lè gbé kókó ọ̀rọ̀ kan bọ̀ èyí ó fẹ́ jọ mọ́ ìgbésí ayé ẹ ìyá ọba sọ́ra wọ́n ṣe gbogbo ayé ẹ lé wọn lọ́wọ́ pátá bọ́ ọba jẹ́ nìyí èké sára ọ̀nì mọ̀ ní amọ̀bìyí ní ètí mú ọ gbà mí sàn rèé irú wọn máa mú ẹ̀jẹ̀ dúdú ní mú sínú ní màá tutọ́ yóò funfun síta fẹ̀jẹ̀ sínú fi tọ́ funfun síta ni wọ́n lè abọ ọ̀kún lágbájá àbọ̀ á ní dáadáa ni wọ́n dílé rà wọ́n mẹ́ ńkọ́ òná rà lẹ́sàn rí lágbájá ńkọ́ tàmàdó ńkọ́ ìwọ yóò bá náà kí è sára wọ́n sì máa rò pó tó wọ́n fẹ́ mọ bìyẹ́ ti mú ọ ni wọ́n máa sọ àá máa sọ̀ra náà ni ọlẹ́ sàánú ra o irú wọn báwọn retí nìkan ó yẹ ẹjọ ń bẹ láwùjọ àbí níbì kan ètò ìhẹ́mẹ́ ti hàn pákí ló máa wé ọ nígbéraga nígbéraga ni ọ eré mi á ni náà ìlú wọn ni máa ń sọ bá ń ko ni irú wọn bá dẹ̀ á gbọ́ nǹkan kan nípẹ́ bóyá nǹkan yìí dá ìyẹn ni máa bọ́ tàn kálẹ̀ lágbájá ọgọ ìyẹwò ṣẹlẹ̀ sí lágbájá ti ẹran wọn àti wíkíní kan ti dé bá irú yìí dá òun ni wọn máa tàn kálẹ̀ àmọ́ kí wọn gbọ́ wí kinní kan yóò dá ó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ kódà yín ní kí ọ débẹ̀ pé kàn sojú furuubí ẹni wí ni ẹ̀gbọ́n páàní ìlú wọn ni máa ṣe ni wọn máa ṣe báwọn kíkà kí wọn máa wí ọlọ́run ọmọ ṣeun yọ ṣe nínú ayé ẹni yìí ní ṣe báwọn láti ẹ̀ máa ń sọ sọ́lọ́run nígbà míì ní màá bọ́ ọlọ́run wíjọ́ tí òun nìkan ni ni yọ ṣe à ń gbàdúrà rẹ ìyá náà ń gbàdúrà sí ọlọ́run ọlọ́run ni wọn bá wíjọ́ òun wọ́n pọ̀ wọ́n bẹ nínú ọmọ ìyá wọ́n bẹ nínú ọmọ bàbá wọ́n bẹ lágbolé wọ́n bẹ ní ara àwọn yìí ó jẹ́ wí àjọ ń ṣiṣẹ́ alájọṣiṣẹ́ pọ̀ àwọn ìyá àjọ ń rìn pọ̀ wọ́n bẹ níbẹ̀ ládùúgbò ní gbogbo bí kíbi ní ọkún irú wọn èjẹ́ rẹ̀ dànù ẹlòmíín bẹ yóò jẹ́wọ́ súnmọ́ tímọ́tímọ́ ni yóò sì jẹ́ wí jàánú ní ń bọ ọjà yọ ọmọ ọlọ́run náà ni mo gbé ni lékè gbogbo wọn o àmẹ́yìn yẹ bá ní ìlara yìí bó bá ṣe rúwà bá ń bẹ nínú ọkàn ẹ
o abe lon ti ra e wi wo olohun o da kun omo emi ilara yo mu ku lokan mi o ba mu eso ti olohun eso emi olohun omo ko mi ni eso bi fe yo se mu ni fe si nkun rere ati yun ba ati eyan ati fe eyan mi enu ba san si ni fe ti mo bo nlayo ninu ayo olohun ni mo ba gbe ni gbogbo igba enu ba san si layo nko alaafia ma to ru ani baun ni e la alaafia mo ma ni pa mara ninu gbogbo nkun iwa yo ase pele pele ni mo hu e ri wi ke ni fe se ka e mo fe sore ni e a ni gbagbo ninu olohun wi to olohun gbagbo mi ma ro mo iyo nse keni yin da ko mo se temi na e ni gbagbo ninu olohun gbo ni wa re atutu mi ni ni iyo na egbegbe aye yo da ikore ni ni janu e ma ba gbe e se gbogbo nkun na ni mo mu janu ni mo mu binu bi e ba fe soran kan e mo ni kore ni ni janu iru wo yo ba mo bo ni wa ilara ba ilara obe lohun olohun ki sanu e o gbogbo eyin ye ba san mo pe to eni nga lagbegbe ni nga lara yin ajo ana mo le mo gba se mo bi ija ye je gbigbe le ke ye gbogbo aye ba ni da si ni janu la pe ama e ma gbadura wi wo olohun o ma gba mi lowo eyan yi banda mi daja lara o te le mama han ni gba mi ama gbo ba ti gbadura ko olohun iwo olohun ma gba mi o gbadura ye ni bayi bayi iyan bi gbo ngan patapata ateni yo ma gbadura yan ba ti gba ko o ma soso olohun ni wi wo olohun je ki ru adura ba ma ki ma mara han ninu aye ti ngan na gbo iroyan ba ti ro ko yan ro si o iru ero na ki ma je ti ngan na yo ba tin so baun o ri wo olohun egbo bo ni ka ba esi yan ti ye le ran ni ohun bo ba ti mo ran ti e yo mu ko olohun lorun olohun ni kan na lo le bara ba lo le bo se o le sanu gbogbo wa o aku ose oni o e da kun kini yan wi a ma mu bomu e ja ma mu bomu o eni wa so ra yan ta emi nbe mu ri marun ni ìyàn ìjọba ti da àwọn kan síta o ìyàn ti agbé kóòtù kéréje kéréje lẹ ẹwẹ nìyí ìbá ti bomú bí bá ti ń lọ bìkan ó lè sẹnu mọtò ni ẹwọ ọlẹ ẹwọ bọọlẹ ni lẹàwíkì ní ìbomú rẹ dàbí ìbá ti mú dọọlẹtọ lọwọ ń lọ kóòtù wọn nu o owó ìyá wí à ní ìyí ètí tó ra jẹun sóun lámọlẹ kókò jọba ní kóòtù kéréje kéréje ẹ yára bomú ra o ẹ mọsàn ra yó há gádígádí o kó dé ní wàásù mi rà yé há gádígádí eni muri marun mi de ra yo hagadi gadi e ma mu yo hagadi gadi dimu ori ati ma rin ni titi ke ti ma da be ni weni o e ma fe bi yo ba se dada e ri ogun bayi yo gun ni era iyun lala once lara oni e fun ni lala si abeyan ba mu dimu eni di gbogbo ho mu pa gadi gadi o le ra pelu gbogbo ra iyan yo si je wi rogbodiyan fila ni be ni gbogbo agbegbe e dakun e ma rin loru gbogbo biye ba le je ma soju mama gbogbo ye ba se je ma soju mama aye jo ngba ya kere ni ewe wo omo e bo ba ku ni suku yo ku ni lewe o aba lago meji osan basago meta o aba mi loko o ba gbo wuruwuru ninu igbo e sin kun kankan be eyin langba mu ni nkoja yi ngan yara ma so sira ni gbonnu ebi baba ri ke ya ba gbo werewere ninu igbo e ni je agbodo ma bi ru agbodo sa ka ma lo lora ni we la ngba mu ni be labe ewe yin koja ninu igbo iyan ma so si ra ni gbohun nu ama le san yin ina ji ni polokun nu igbo o iyan ma ra ni sonu ara ni ni ra ni fese si o gbogbo ya ba ti se loju mama ni ka ma se e ya ma wole lasiko baba rinrin ajo ya ba ri wi to ile ti suwa sibe e ma jasun be e jasun be o anurogun agbe nipa o ole sanu gbogbo ra iro na ina e ni rona dodo gbogbo ra ategun buruku e ni felu wa o e da ko gbogbo wa o aku ose mi o a pade layo o e ba mi kini eyan mi o aya kalafia o se won o.